gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní má sọ ìbò ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, má sẹ́yìn bombi. Kamari, mama sẹ́yìn bo. Kamari, má sẹ́yìn bombi. Kamari, mama sẹ́yìn bo. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yìí ètò wa Masanyinbo gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tó bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà pẹ̀lú ọkọ̀ bọ̀gìnì látọ̀dọ̀ àwọn Remi Matic ọkọ̀ bọ̀gìnì làwọn ń tà àti àwọn leisure court ilé làwọn ń tà. Wọ́n wá ní tẹ́ bá ṣètò yìí tẹ́ parí ẹ̀ sí ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan ẹ máa gbalẹ̀ l'Àbújá, tẹ́ bá parí ẹ̀ sí ẹgbẹ̀rún lọ́nà ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta ẹ máa gbalẹ̀ ní Àkúrẹ́, tẹ́ bá ṣètò yìí kẹ́ wà lẹ́gbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún tẹ́ẹ̀dẹ̀ fi èdè míì kún èdè Yorùbá tẹ́ẹ̀dẹ̀ mú nǹkan yín dáadáa lẹ́yìn ètò a máa fún yín ní ìlọ́kùwó lọ́nà méjì ṣùgbọ́n tẹ́ bá ṣètò kẹwàá lẹ́gbẹ̀rún mẹ́wàá kẹ́sì níbèrè ilẹ̀ àbí kẹ́ máa mú lọ. ṣùgbọ́n tẹ́ bá yarí délẹ̀ kẹ́ ni ẹ fẹ́ dá ìbéèrè yín tẹ́ bá ṣe ń dá wọn tẹ́ ń gbà wọn owó yín á tún máa gbé pẹ́ẹ́lí lọ sókè sí i. Olófòfó wà ń bí ọ̀rẹ́ aráàlú ọ̀rẹ́ yín ni ó dẹ̀ tún lè jẹ́ bìlì sí yín. ẹ má jẹ́ bìlì sí i. Ó dáa ọ̀rẹ́ mi ni kẹ́ jẹ́. ó dáa ẹnu ara ẹni lèèyàn fi ń kọ méje. Kí ló kọ yín? Olúwaṣeun Táíwò Akíngbàlà. Ẹ sọ̀rọ̀ sókè o. Olúwaṣeun Táíwò Akíngbàlà. Akíngbàlà. Bẹ́ẹ̀ni. Akíngbàlà. Bẹ́ẹ̀ni. Akin máa ń gba èèyàn là. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Orúkọ ilé ọkọ mi ní sórí. Báyọ̀ yọ sóyìn. Fatimata. Ó dẹ̀ dùn mí ṣá. Ó dùn mí. Mi ò lè sọ bó ṣe dùn mí tó. Ṣùgbọ́n ìyá mi owó sì kì í síbẹ̀ o. Níbo lẹ ti wá gan? Ìlú Amẹ́ríkà. Lẹ ti wá. Bẹ́ẹ̀ni. Níbo ni ìlú yín ní Nàìjà? Èkìtì. Níbo lẹ́kìtì? Ìkọ̀lé. Ìkọ̀lé Èkìtì. Nígbà lẹ dé Ìkọ̀lé gbẹ̀yìn? Bóyá bí ọmọ ọdún mo gbọ́dọ̀ ìyá mi ní bóyá bí ọmọ ọdún mẹ́wàá títí bí ọmọ ọdún márùndínlógún kí tó tún padà wá sílùú Èkó. Láti ìgbà yẹn ẹ tí dé Ìkọ̀lé? Rárá. Níbo lẹ wá ti wá? Ẹ má sọ pé Ìkọ̀lé. Nígbà tẹ́ ẹ tí dé Ìkọ̀lé. Bẹ́ẹ̀ni. Ó máa ti tó 20 ọdún o. Bẹ́ẹ̀ni. Jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ni. Ẹ máa délé. Ó ti jìnnà jù ní olóòtú. Ṣé léèyàn máa ń jìnnà jù ni? Pápákọ̀ òfurufú ti wà l'Adó. Tẹ́ bá ti gbé ọkọ̀ òfurufú láti Èkó ẹ máa gúnlẹ̀ l'Adó. Tẹ́ bá dẹ̀ fẹ́ gúnlẹ̀ ní Adó ẹ gúnlẹ̀ l'Ákúrẹ́ lọ́bà. Tẹ́ bá gúnlẹ̀ lọ́bà ẹ dẹ̀ wọkọ̀ lọ sí Adó. Ìgbà ọ̀lẹ́ wa máa lọ. Mi ò tí ì lè sọ báyìí. Ó dáa. Ó dáa. Bá mi fún wọn ní ìbéèrè àkọ́kọ́. Ọkọ̀ ti lọ àbí? Ọkọ̀ ti lọ, ilẹ̀ ti lọ l'Àbújá, ṣùgbọ́n ẹ ti nílẹ̀ l'Ákúrẹ́. Èyí tẹ́ ẹ̀kọ́ kí ń lọ sí ilé, báwo lẹ ṣe máa gbalẹ̀ níbi tẹ́ ẹ̀ kí ń lọ gan? Ẹ jẹ́ wò. 1431. Kí ni 1431 ní Yorùbá? Ókànlé ní ọgbọ̀n. Ó lé ní irinwó ó lé ní ẹgbẹ̀rún kan. Ó yá.
ibú ni ilé ẹja ìsà ni ti òkété kí ni Yorùbá ń pè ilé ẹyẹ kí ni Yorùbá ń pè ilé ẹyẹ mo mọ̀ ní òyìnbó ṣùgbọ́n ẹ sọ lóyìnbó. mi lè sọ lóyìnbó. Afárá mà ní ilé oyin ó dájú pé bímọ ìsà ní tòkété ẹgbìyàn ṣáá ní tàwọn èèrà. kí ni màá pè ní Yorùbá o. ẹ pé mi ò lè pè é. níbo ni ilé ẹyẹ. níbo ni ilé ẹyẹ. ẹ ràn mí lọ́wọ́ olóòtú. ẹ ràn mí lọ́wọ́ díẹ̀. ó dáa ẹ ní sùúrù. ẹ sún mi síwájú díẹ̀. ó dáa bá mi yọ ìtẹ́. ìtẹ́. ìtẹ́ ẹyẹ. ìtẹ́ ẹyẹ ni òun ni ẹyẹ. mi ò gbọ́ rí. tó bá yẹ pé ẹ lọ sí ìkọ̀lé ni ẹ máa ti gbọ́. ìtẹ́ ẹyẹ. bẹ́ẹ̀ rọ. ó rọ̀ bẹ́ẹ̀ni. ẹ wá gbà. dẹ̀ dùn mí. ó dà ìbéèrè kejì. èjìlélọ́ọ̀ọ́dúnrún èjìlé. bá mi yọ náà yìí. Fatimota. èjìlélẹ́rìnwó ó lé lẹ́gbẹ̀rún kan. òjìlénírínwó lé ní ẹgbẹ̀rún kan. kí ni ìyàtọ̀ láàárín yọ̀rọ̀ àti ẹlẹ́yọ̀rọ̀? yọ̀rọ̀ mo mọ̀ sí pé ó máa ń gbọ́n kékeré bí nǹkan tó máa ń yẹ̀yàn lẹ́nu. ẹlẹ́yọ̀rọ̀ máa ń sá ní pé a máa kọ́ ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà ká tó wá fàbọ̀ lé adìyẹ. kí ni ẹlẹ́yọ̀rọ̀? ẹlẹ́yọ̀rọ̀ ṣé ẹranko ni? bẹ́ẹ̀ ni. kí wàá ní yọ̀rọ̀? kòkòrò kéékèèké ó máa ń rìn mọ́ adìyẹ. bábí yóò yá ẹ. ṣé òyìnbó tún nìyẹn ni olóòtú? òyìnbó kọ́ ni yá. olóòtú ni ò kí ń ṣe òyìnbó. Fatimota wá láti ìlú Sierra Leone ṣùgbọ́n wọ́n nífẹ̀ẹ́ sí nǹkan tí à ń ṣe níbí náà fi wá láti Sierra Leone. bẹ́ẹ̀ni olóòtú. ṣóyìnbó nìyẹn ni. ó dáa. ìyá mi funfun nínú àwa ṣẹ̀ríkẹ́ funfun nínú àwa àlà funfun gbò mo lè jádú láwọ̀ ọmọ mi ò dúdú náà. mo gbà béèrè ẹyọkàn yẹn mo gbà á. ó dáa fún yín. olóòtú mo gbà á. bẹ́ẹ̀ ni. Ọlọ́run bá mi ṣàánú fún mi. Susi, Ọlọ́run bá mi ṣàánú fún mi. Bá mi yọ sóò yẹn. Fatimota. Òyìnbó ló ń já mi lọlẹ̀ báyìí. Kò ń ṣe ìbéèrè kan mo ti ṣe. Ó dáa. Ìbéèrè 43 ó lé ní irinwó ó lé lẹ́gbẹ̀rún kan. Kí ni Yorùbá ń pè ní ọ̀yẹ̀lẹ̀? Ifá.
ọ̀pẹ̀lẹ̀. ọ̀pẹ̀lẹ̀ nìyẹn ọ̀yẹ̀lẹ̀. Ifá olókun àsọ̀rọ̀dáyọ̀ ẹlẹ́rìí pín. oyún. ọ̀lẹ̀lẹ̀ wá ní ọ̀lẹ̀ ayọ̀ asọ́nú ẹ̀ ọ̀lẹ̀. ọ̀lẹ̀ nìyẹn ó ń ṣe ọ̀yẹ̀lẹ̀. ẹ̀sùn mi síwájú olóòtú. Ibo mo ti fẹ́ sún yín, mi ò fẹ́ sún yín pa, mi ò fẹ́ sún yín pa rárá o. ẹ máa ràn yàn lọ́wọ́, ẹ fún mi ní ìtají díẹ̀. Ó dáa, nǹkan abẹ̀mí ni. nǹkan abẹ̀mí. ṣé ẹranko ni? ọ̀yẹ̀lẹ̀. mi ì fi bẹ́ẹ̀ wo àwọn tó orí púpọ̀ kí tó wá sí orí ètò. mi bá ti mọ bóyá ẹyẹ tàbí méjì tó ẹ pẹ̀lẹ́. Adìyẹ ni, adìyẹ tó ń tọ́mọ lọ́wọ́. ó ń lọ yẹlẹ̀. Adìyẹ tó ń tọ́mọ lọ́wọ́. Ìyá mi, owó sì kì í síbí o. ó kí kankan. Ó kí. olóòtú kò gbé wa lọ síbo. lọ sí Èkìtì àbí Ìyànàpájà. ìbẹ́ ilẹ̀ ń gbé níbi tó jìnnà. Ó lè gbé yín lọ Sierra Leone. ọ̀rẹ́ mi ṣó gbé wa lọ lù rẹ? mi ò rò bẹ́ẹ̀, mi ò rò bẹ́ẹ̀. ìbéèrè kẹlò lélẹ̀, ìbéèrè kẹta, ìbéèrè kẹrin, ìbéèrè òǹkà, ìbéèrè karùn-ún lé ìbéèrè karùn-ún. Àmì ò náà. mi ò sọ olóòtú, mi ò sọ. ṣé mo kọ́ ni mo fẹ́ràn ẹni rò. mi ò sọ délé. ẹ sọ pé ẹni sọ pé ẹyẹ no. olóòtú ilé tẹ̀sẹ̀ fún mi yóò dá. ìbéèrè karùndínlógójì ó lé ní irinwó lélẹ́gbẹ̀rún kan. kí ni Yorùbá ń pè ní ìpá? Ìpà. Bábí yóò correct yìí. ẹ fẹ́ kí n jẹ́wọ́ lọ sí Minneapolis, kò dá o. Ẹ̀yin kọ́ lẹ̀ ń fún ìbò ni. Ìpà. Ìpà. ṣàìsàn ni? Rárá. Olórin kan. Ìpà ń para rẹ̀, ó lóun pajá. Kí wá ní ìpà? Ìpà ń para rẹ̀, ó ṣe bájá lòun pa. Àtàkóró bẹ́ẹ̀ ni aràn ó máa ń wà ní inú ajá. Ó máa jẹ ajá yẹn. Ṣùgbọ́n nǹkan tí ò mọ̀ ni wípé ọjọ́ tí ó bá jẹ ajá yẹn pa, ọjọ́ tí ajá yẹn bá kú, òun náà ní lè jáde, òun náà kú. Ó dàbí pé èèyàn tẹ́ gbà síṣẹ́ tó ń bá yín ṣiṣẹ́ kó wá máa nǹkan tẹ́ lè fún kó máa jí. Ìjọ́ tí ibi iṣẹ́ yẹn bá rùn, òun náà ní lè níṣẹ́ mọ́. A ní ìpà ń parẹ́ owó òkú ń pajá. Tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, ìwọ náà wàá fara kó ń bẹ̀. ṣé ó yẹ yí nǹkan tí mo sọ? ìbéèrè kelo lélẹ̀ olùfọ̀fọ̀. ẹ ní sùúrù ẹ kàn sí dáhùn náà. ìbéèrè èjìdínlógún ó lé ní irinwó ó lé lẹ́gbẹ̀rún kan. Kí ni ọ̀rọ̀ Yorùbá fún nǹkan tẹ́ kọ síbí? Kí ni? Nǹkan tẹ́ kọ síbí rẹ̀. Toad àti frog. Ọpọlọ. Ọpọlọ ni kí ni? Ọpọlọ ni eléyìí tẹ́ kọ síbí. Kọ̀ǹkọ̀ lélẹ̀. Kọ̀ǹkọ̀ ni kí ni? Eléyìí. Kọ̀ǹkọ̀ ni toad. Ṣé mi ò gbà ni? Ẹ̀yin ẹ sọ. Ó dà kí ni toad? Kọ̀ǹkọ̀. Ṣé kò ṣe kọ̀ǹkọ̀ ni? Ìgbọ́n ìtẹ́kọ síbí ọpọlọ nìyẹn.
ọ̀pọ̀lọ́ ni frog àbí kọ̀ǹkọ̀. ìwà dáhùn ọmọ yàtọ̀ ṣé mo pé a máa ń jẹ kan nìyẹn. Èwo lẹ ń jẹ nu wọn. bóyá kọ̀ǹkọ̀ ni a máa ń jẹ ṣùgbọ́n mi ò mọ òyìnbó ẹ̀ fún. níṣu ṣé. ẹ má ti parí olófòfó. kí ló kọ̀ Fatimata. Fatimata ti sùn. ó ti rí ọ̀rẹ́ mi aṣọ amúlẹ̀ mẹ́fà àti jí. ẹ pẹ̀lẹ́ ẹ pẹ̀lẹ́ a máa ní àwọn ìdíwọ́ kan ọ̀dọ̀ méjì. ẹ pẹ̀lẹ́. olófòfó olóòtú ẹ ràn mí lọ́wọ́. frog ni kọ̀ǹkọ̀. ìkejì yìí. toad ní kí ni. kọ̀ǹkọ̀ kò ń ṣọ̀pọ̀lọ̀. toad lọ̀pọ̀lọ̀. kọ̀ǹkọ̀ ní ìkejì yìí. kọ̀ǹkọ̀ ní kí ni. kọ̀ǹkọ̀ ní tẹ́kọ̀ síbí. ní frog. bẹ́ẹ̀ náà ni. kí ló wá le tó bẹ́ẹ̀. ẹ bá ìpàdé ọ̀fun ọ. ẹ ṣe olófòfó. ìbéèrè ọgọ́rùn-ún dín mẹ́wàá. àádọ́rùn-ún nìyẹn. àádọ́rùn-ún ó lé nírínwó ó lé lẹ́gbẹ̀rún kan. pa òwe márùn-ún tí ó ní orí nínú. ó lè já fi ń la Abuja. ẹ máa gbé bẹ́ẹ̀ yẹn lọ. orí ẹni làwọn orí ẹni. ẹ fún mi lẹ́yìn ọkàn. ẹ máa sọ lọ́nà. orí ẹni ní gbàwórè kọ ẹni. gbàwórè kọ ẹni. àgbà kì í wà lọ́jà kó ra ọmọ tuntun kó wọ́. ó di mélòó. ó di mẹ́rin. mẹ́rin ó kẹyọ kan. ṣé mo ti sọ orí lẹjà fi ń la Abuja. ìyẹn lẹ èyí. kọ́kọ́ sọ. wọ́n ní kò síkú tó máa pàgbà tá à ní bá. poroporo orí ẹ̀ níbẹ̀. polo orí ẹ̀ níbẹ̀. polo orí ẹ̀ níbẹ̀. ẹ ṣe wọ́n. bẹ́ẹ̀ kọ́ ní eléyìí. ó kù mẹ́ta lẹ́yìn ni. bàbá o. òǹkà òǹkà ìfẹ́ lè fún mi díẹ̀. ẹ jẹ́ wò. 1477. Òdo àti ẹ̀jọ kí nìyẹn? Ogójì, ọgọ́ta, ọgọ́rin ó dín ní mẹ́ta ó wá lé ní irinwó ó lé lẹ́gbẹ̀rún kan. Kí ni Yorùbá ń pè ní ẹrù? Ẹrù ìṣìgbà. Ẹrù ìṣìgbà. Ẹrù ìṣìgbà. Kí ni Yorùbá ń pè ní ẹrù ìṣìgbà? Dódódó. Ẹrù ìṣìgbà. Mi lè mọ Yorùbá yẹn. Ó pọ̀ jù ẹ̀mí mi lọ. Ẹ ràn mí lọ́wọ́, ẹ má tí ì yọ. Ẹ sún mi síwájú olóòtú díẹ̀. Ṣé àṣà ni? Ṣé nǹkan máa ń ṣe nígbà tí? Àṣà ni. Àṣà ni. Ẹ má tí ì parí. Ìṣìgbà ni ààfin. Ẹrù ìṣìgbà. Ẹrù. Ìṣìgbà. Ìṣìgbà. Ṣé tó máa ń dìfẹ́ tó lè dìfẹ́ yàn? Ẹrù ìṣìgbà. Ìṣìgbà. Wọ́n máa ń dìfẹ́ yàn ni. Kò dẹ̀ dáa. Kò dáa. Nǹkan tí ò dáa ni.
ṣé bíi kọ́léyàn kúrò láàfin. kọ́léyàn kúrò nílùú. ó lẹ́rù ìṣìgbà ọlọ́run bá jẹ́ kó dìlé wa lórí. àmì ọlọ́run. ìbéèrè kí ló ní ilé olówó ìbéèrè kẹjọ. òǹkà mẹ́rìndínláàádọ́ta ó lé ní irinwó ó lé lẹ́gbẹ̀rún kan. pariwo Yorùbá yìí má tọ́ lọ́pọ̀. má tà á lọ́pọ̀. má tà á lọ́pọ̀. má jẹ́ kó pẹ́ lórí igbá. kí ló máa fi ṣe. á jẹ ni. má tà á lọ́pọ̀ o má jẹ́ kó pẹ́ lórí igbá o. báyìí lágbára díẹ̀ o. má tà á lọ́pọ̀ má jẹ́ kó pẹ́ lórí igbá. ó dàbí kíyà gbẹdẹdẹ lórí. tí wàá tà tó ògbódò padà wálé. kó tún máa sọ pé ibo ló wà látàárọ̀ àbí tó o bá tà tó má wálé o ó tún sọ tó bá pẹ́ dé o kẹ́rọ. má tà á lọ́pọ̀ má jẹ́ kó pẹ́ lórí igbá. ẹ pẹ̀lẹ́ ṣé ẹ ṣomi mu. No. ẹ ti bòyìnbó sí mi lẹ́nu. olóòtú. ó bòyìn sí mi lẹ́nu. ó ní kí n máa kọ́ lọ. ó fi jó sí mi lẹ́sẹ̀. ó ní kí n máa jòrìṣó. ó fayọ̀ sí mi lọ́kàn. ayọ̀ ayérayé o. torí pé mo wá. Nọ́mbà wá mi rẹ̀ kù lóluwá. Fèrè ayọ̀ mi ṣe. Mo tún gbà báwo ni ọjọ́ yìí? báwo ni ọjọ́ yìí? Olófòófó mi ò sọ́kọ́. Mo tún dàpọ̀ mọ́ mi mo tún fẹ́ sọ. Olófòófó ọ̀pọ̀ gbogbo owó mi rẹ̀. Ó yìí kì í síbẹ̀, ó ra lẹ̀ ní. Olóòtú owó èyí mi ò mọ ìparí ẹ̀ ràn mí lọ́wọ́ díẹ̀. Má tà lọ́pọ̀, má tà lọ́pọ̀, má jẹ́ ó pẹ́ lórí igbá. Ọ̀kan ni wàá múnu méjèèjì. Ọ̀kan ni wàá múnu méjèèjì. Ọ̀kan ni wàá fọwọ́ mú. Àbí? Má tà lọ́pọ̀ o. Má jẹ́ kó dẹ̀ pẹ́ lórí igbá. Má pẹ́ délé o. Ó dẹ̀ gbogbo ta gbogbo ọjà ìtọ́ o. Ọmọ ìyá mi, èwo ni kí n wá ṣe báyìí? Ìbéèrè kẹsàn-án rẹ̀. Bí ẹ̀yin sì, mo gbà béèrè o. Mo gbà béèrè. Mi ò gbà béèrè o, mo dẹ̀ fẹ́ gbẹ́gbẹ̀lẹ́gbẹ̀ kan lọ. Èmi tẹ̀sí mọ̀ wípé mi lè gbẹ́gbẹ́ kankan lọ. Ẹgbẹ́ wo? Ẹ máa gbẹ́gbẹ́ lọ. Mi lè gbẹ́gbẹ́ kankan lọ. Ṣé ẹgbẹ́ wo? Òyìnbó pọ̀ bí ọ̀pẹ rẹ̀. Ẹ ti jọ yẹn, ẹ jọ yẹn. Mo ti pápọ̀. Ó yá. Ìbéèrè kẹfàdínlọ́gọ́rin ó lé nírínwó ó lé lẹ́gbẹ̀rún kan. Kí ni Yorùbá ń pè ní omi? Ọmí. Ọmì. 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 Tí mo ti gbọ́ rí. Ṣọ́dún ni. Olóòtú. Ọmì dòdò. Ọmì mi. Ẹ mọ ọmì. Ọmì. Ṣé àwọn kò ní olóòtú? Bára. Nǹkan tá à ń lò nílé. Bára. Olófòófó ẹ ní sùúrù ẹ má ti parẹ́. Ẹ mọ ọmì. Ẹ̀sùn sọ́rí díẹ̀ ẹ fún mi ní ìtají jẹ. Bí a mo lè gbà á. Tá a bá fi yín ìtají ọmì láta yẹn. Ṣọ́fin mẹ́ja ni. Bí àwọn. Bí àwọn. Rárá. Wọ́n lè rọ́mì. Máa ń gbọ́ ọ̀mì ìbẹ̀ tí mo. Ó bá mi lọ́bẹ̀ tí wọ́n. Ẹ mọ ọmì. Ọmì lámàtà.
ká tó rí ẹ́ ẹ̀ lè rán mi o. mi lè rán mi níbi táwa yìí. Pẹ̀lú gbogbo bó ṣe ń lọ yẹ ẹ̀ lè rán mi o. Ó ní òkìtì lọ́wọ́ aṣọ pé wọ́n àti ìlérí ipa máa nọ̀wọ́ pa pátápátá àti ìlérí ipa máa nọ̀wọ́ pa pátá ìyẹn ni pé kò sọ mí bẹ́ẹ̀. Tí èèyàn méjì bá ń tayò tí wọ́n wá jọ gbá ọ̀kan sí ọ̀kan ọ̀mì nìyẹn wọ́n tọ̀ mí. táwọn méjì bá gba ẹ̀kọ́ kan náà. gba nǹkan kan náà tí ò sí ẹni tó borí àbí tó gbégbá orókè wá rí ẹgbẹ́ agbábọ́ọ̀lù àti. ìwé ẹ̀ṣọ́ mi mọ̀ wípé Yorùbá ẹ̀ ló jẹ́ ọ̀mì. kí ni òyìnbó ẹ̀. mo mọ̀ òyìnbó ẹ̀ wọ́n á ní pé àwọn. draw. àwọn méjèèjì wọ́n gbá nǹkan tí mo kọ sílẹ̀. kí lẹ kọ. nǹkan tí mo kọ sílẹ̀ yìí ni wọ́n gbá. wọ́n gbá draw. ọ̀mì nìyẹn. ṣé bẹ̀rẹ̀ kẹwàá nìyẹn. tẹ bá jẹ́ kí n jẹ́wọ́ lọ sí Minneapolis ọmọ àwa fún yín ẹ má wọrí. mo tún sọ òyìnbó. wọ́ọ̀rì yẹn bá mi yọ. Ọlọ́run ṣàánú fún mi. Ọlọ́run ṣàánú fún mi. ẹ bá kí n jẹ́wọ́ lọ́lẹ̀ rẹ̀. ìbéèrè tó gbẹ̀yìn mo gbọ́dọ̀ gbà. ìbéèrè kejìléní ìbéèrè kejìlélógún lénírínwó lẹ́gbẹ̀rún kan sọ Yorùbá márùn-ún tí àmì ohùn rẹ̀ jẹ́ re mímí. Re mímí re mímí re mímí re mímí arúgbó. Re mímí arúgbó. Arúgbó. Arúgbó ṣókéré. Kí ni mo wọ̀ yìí? Agbádá. Re mímí. Arúgbó agbádá. Ẹlẹ́ni. Ẹlẹ́ni re mímí. Ẹ pẹ̀lẹ́. Mẹ́ta ni àbí? Okùn méjì. Okùn méjì. Afúyẹ́. Afúyẹ́ re mímí afúyẹ́ gẹ́gẹ́ tí ò ṣe é gbé ìgìnìjìgìnì bí àtẹlẹ̀kẹ̀ kábíyèsí mo ṣèbà rẹ ọba tó ju gbogbo ọba lọ. Ó yá. Wọ́n rí gbẹ dẹ́kẹ́ ọgbọ̀n wọjá apá ṣíọ. Ẹ̀mí mímọ́ níbo ni kí n ti bẹ̀rẹ̀ níbo ni kí n ti bẹ̀rẹ̀ orin ọpẹ́ sí ọ re mímí ẹ̀mí mímọ́ níbo mi. Ojú rí bẹ́ẹ̀ ni. Afọ́jú olórí asínwín irinwó ọjọ́rú abẹ́rẹ́. Ṣùgbọ́n ẹ gbìyànjú ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Ẹ bá mi gbàgbé fún wọn. Ẹgbẹ̀rún mẹ́wàá náà ìṣọmọdé owó. Ẹgbẹ̀rún mẹ́wàá. Ẹ ṣé. Kó pọ̀. Ó pọ̀ pa. Ó pọ̀ jù. Ta ló sọ pé kó pọ̀ kẹ́? Ó fi kì í pọ̀ pa. Ó dáa. Eléyìí fún yín ìrọ̀rí ó wà fún yín. Àwọn ìyá wa kọ wọ́n ní ká gbélé fún yín láti
ìyá wa Mariam Babatunde àwọn ni wọ́n fi owó ránṣẹ́ àtọ̀dọ̀ yín náà ni wọ́n ti náà wà. tí wọ́n ṣe ní ti Minneapolis. Rárá kì í ṣe Minneapolis ni. New Jersey náà wà wọ́n fi owó ránṣẹ́ ká máa fi eléyìí kẹ́ mú dání kẹ́ fi fa mu tẹ́ bá ti fẹ́ fa mu báyìí tẹ́ fẹ́ sọ Gẹ̀ẹ́sì kẹ́ rántí pé gbọ́dọ̀ sọ Gẹ̀ẹ́sì eléyìí náà má sọ òyìnbó kẹ́ eléyìí ìwé ni ìyáàfin Múradéhùn Àfìlàkà àwọn ni wọ́n kọ wọ́n ní ká fún yín ọ̀rẹ́ mi ló kọ eléyìí ó ṣe yìí fún mi wọ́n ní ká fún yín náà ìwé yìí wọ́n ṣe fún wa lọ́fẹ̀ẹ́ wọ́n ní ká máa fún àwa tá a bá ti wá sórí ètò àti gègé yìí náà ẹ ṣé gan ni o inú mi dùn láti rí yín àwọn FBI full blooded Ìjẹ̀bú àwọn ni wọ́n ṣe ní agbòjògbòmù yìí wọ́n ní ká fún yín náà. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè tó fi jẹ́ ká ṣe ètò tòní ọba mi ọlọ́pọlọ tí fọpọlọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ nígbà tẹni tó ń wọ́pọlọ bá wọ́pọlọ wá sílé ọlọ́pọlọ tí í ṣe àgbàlagbà mi Elédùmarè tí ń gbénú ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ fọpọlọ tọrọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ àtúntò ṣe tòní o a tún fún wa lórí ọ̀fẹ́ láti tún ṣe tẹ̀mí o tẹ bá fẹ́ kópa abẹ́ fẹ́ gbọ́ wa lórí ètò yìí ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó hàn lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín àbí ẹ̀rọ kẹrọ tẹ fi ń wò wá ní sáà yìí Ọlálékan Fábílọ́lá lórúkọ mi ìjọba ní mi ò mú un lálẹ́ ọmọ ajígbàgbà rẹ̀ arégbèjì sọ̀dọ̀ fi roko arégbè dọ̀rọ̀ ọ̀dọ̀ fi bọ́ra lédè jíọba kó tó dìgbà míì ire o ẹ ṣé o. Are we done? Bámiyọ. We done. A ti parí ètò olóòtú. Parẹ́ ọmọ ìyá mi. Olóòtú ti parí ètò. Ṣé ẹ ti gbọ́ ọkọ sọ pé ge? Ṣé ẹ gbọ́ ọkọ sọ pé ge? Àbí ó tó? Ẹ ti gbọ́ ó tó? Èdè yìí kò gbọ́dọ̀ parun. Ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lá. Kamari, máa sẹ́yìn bóńbí. Kamari, mama sẹ́yìn bó. Kamari, máa sẹ́yìn bóńbí. Kamari, mama sẹ́yìn bó. Máa sọ̀yìn bó, má ṣe sọ̀yìn bó. Ká lè jọ máa lọ.